Ọba tó fẹ́ kẹ́dà ó dúpẹ́ fún lórí gbogbo kò tẹ́dà bá bá rẹ̀ ọtẹ́ ìlọ́rùn kò tẹ́ ìlọ́rùn kò sẹ́ni tó fẹ́ jọ ọlọ́run ọba sùn ọgbà bẹ́ẹ̀. Ìwòsàn nínú ìsìláàmù tè ní ẹ̀ka láàrin ọ̀sẹ̀ ni máa wáyé every Thursday báyìí ni máa wáyé ó wá wù mí bẹ́ẹ̀ ọlọ́run sì nẹ́kọ́ wá sí mímọ́sẹ lábẹ́ fífẹ́ bẹ́ẹ̀ ọlọ́run. O to lope o yi to ko ni ki nbe ko se sababi riri fun mi laye ati ni alkiyama ike atola re ko mo ba annabi wa muhammad sallallahu alaihi wa sallam eni tolorun ba fe na julo to na si gbugbu aye aljanna oni dera tolorun ba nle pale ma fa won eni ri ati mi ati olorun je atan leri je muslimi bi wadide ni je muslimi se wa lo ma aljanna ofo to se mi lana ode ina ni baba kan gbogi ni awon male kewu mi wọ́n bọ́wọ́ ọlọ́run lánàá ìrìn ọ̀fà ń bẹ lẹ́sẹ̀ mi bí n ti ń bá yín sọ̀rọ̀ yìí torí pé ọmọ ọ̀fà ni wọ́n bó ti jẹ́ ọjà sí pé bẹ́ẹ̀yàn bá kú ikú fúdíà ni máa jẹ́ ìbànújẹ́ pẹ́nìkan wá kú o lè ṣèdíwọ̀ nǹkan míì
afi be ni to ba kunyo ba ni lari loku telomi ba kun wa ni akotuku e niba ti o ba wulo ti baba yi ori be eni to ti fomo si mi lodo ni to ti le lodun me dogun o ma na ti wa dokunrin o na ti to na ti dafa yi to kun ni ke nbe lohun olohun gbogbo to ku ti baba yo mo ba pade lal kiyama olohun yo jase dunu ibanu je nla ni eni ti eyan ba ri ti ku si ni yo ba ma npe lofo anything won later ma pe yo jade laye la koko yi to di pe eni ti won bi le baba yi won jo soro po lale jeta ti won soro to dan mara kura baba na o kalo lo pelu won jo wa so wi pe lana bo ni awon na nbo wale lai ma wi pe li lo le won ase fun ti ku won ni eyi to bi ki emi na o gbiyanju ati le gboro jade le ni bo ti wo le je ba no je to ene kan o neku kala ni tori e kirun ma tori pe esin ti wa niyan ti e lo teyen o rorun ko je pe yoro yoro aye bi baba yi se je ni re idoti laye o pada je loju won wi pe o ye kin ti debit pe aye n toto loju elomi ko fe ku nbe ma ni tori pe o na ti ma wi pe bo n ba ku laye bayi bo lo n ba n faanu bi ba n fa ike ko le kan o won lesson baba yi wa tan le ri dada iyen fi mi le mi balẹ wi pe mi na ibanu je baba yi ogboro di mi lowo le ri temi na olodun lo mo yi temi na so gbeyin ta lo mo yi ti se gbeyin ti ni se mi ma to ba je le yi nko ki se pe ile to sui ko mo ne mo ba won kan awon kan ti jade laye lenu gba ti le mo le ni ki banu je o se le nbi kan iyen o kan wi pe olodun o mo gbedun nu wole idile mi lakoko na besi ni kidun o wonu dile kan iyin o kan wi pe ibanuje o ma sele ninu dile mi iyen bi kin lero wi pe koni di mi lowo in se won ba to mo ba le se nitori wi pe ololo mo teda na o se ta wa nu ni se mi ma ololo mo yi ta wa nu gbe jade ololo lo si mo yi ti je se re ninu e eni ti o ba te lorun ni o te lorun emi ti n se mo wi pe ise sin ẹni tí bá ń kálá òun ni kò bí odò fún rẹ torí pé n tà ń sọ kọ tẹlòmíì lọrùn ẹlòmíì a máa ṣèṣe ẹlòmíì a kọmẹǹtì nígbà míì bíi pé kò ń mú mi kúrò láyé agbára rí ọkà ẹni tó dá mi lọlọrun kéèyàn sì nípalẹ máa burú lórí ẹnìkan kó o sì rí i ṣe ìyẹn ò sọ di wípé ọ̀ọ́ni jìyà tiẹ ìwọ lè súbẹ̀ lọ́wọ́ ẹni kò dí orí ibi tiẹ lọ́wọ́ kéèyàn jẹ sábà bí ìbànújẹ sínú gbèsè ayé ẹlòmíì èso ló lù ẹ ìjìyà tiẹ ń dúró di ẹ ọlọrun fẹ pẹ nìkan lẹkùn wọ lọlọrun wá lò èmi àti yín ọlọrun ní ṣe wá ní sùta fọmọlà kejì kò ní ṣe wá sábà bí ìbànújẹ fọmọlà kejì oko bí tí mo fẹ ro lẹni oko òwòsàn nínú ìsìláàmù tèmi yìí lè ro dété àlà ibi tí mo bá ro dé ń padà sí diẹ níjọ mi ọlọrun sẹmi kò lórí dáadáa ìbànújẹ ò ní tọ́ sí mi àti gbogbo yìí ẹ̀dá tí ń wò mí ń lé máa ṣí àyè pẹ̀lú fíkì àkáǹtì yẹn ní àlejànú ó wò máa ṣí àyè bọ́ọ̀ tí ń jí mi wò náà máa ṣí àyè èmi fààyè ilẹ̀ nítorí pé ṣe ládàáni ìwọ náà ṣí àyè ẹlòmíì ò lówó tó lè fi hàn ètò lọ́wọ́ kọ́dà ẹlòmíì ò ní kọ́mẹ́ǹtì dáadáa tó lè fi hàn ètò lọ́wọ́ ń di wò àmọ́ sáà ṣí àyè àwọn àlejànú ó wò béèyàn bá wò ìwòsàn nínú ìsìláàmù tèmi mo fẹ́ tẹsẹ̀ rẹ̀ bọ́ra wọn mo fẹ́ roko dìnà mo sì fẹ́ roko etílé mo fẹ́ sún méjèèjì kara wọn torí pé tí n bá ń ṣàlàyé nípa nǹkan ìwòsàn gbà míì àwọn míì àwọn kọ́mẹ̀ntì ọ̀kẹ́ lomi làwọn ṣe ń fídíò ẹ máa ṣàlàyé nípa ògùn rúnrúnrún ẹni àyà rẹ bá ń já ẹni bá ti ẹni tí bá ń yàgbẹ́ ẹjọ́ ọkùnrin tí ò lè ṣàṣẹ tí ò lè tàtẹ̀ kalẹ̀ dáadáa ẹni táyé bá ń ṣe ń kọ́ ẹsẹ̀ ní kí wọ́n bá tọjú bọ́ lé ẹni táyé bá ń ṣe ń kọ́ ìyẹn bí ká ṣàlàyé kí máa mọ wá lẹ́sẹẹsẹ ẹ má níta máa wípé àbáwá náà mọ̀ wípé ìka ń bẹ̀ ọlọ́run gan ròyìn ẹnu àlùkùránì a lè ròyìn ẹ̀tú ọlọ́run tó mọ̀ wọ́n ìka ń bẹ̀ abínú ẹni ń bẹ̀ wọ́n máa ṣàṣìyàn àfòrán ń bẹ̀ àbìlú ń bẹ̀ aránsì ń bẹ̀ wọ́n máa bójú ẹsẹ̀ yàn wọ́n máa fẹ́ nǹkan lò yàn àwọn èèyàn kan ń bẹ tí wọ́n bá rí nǹkan bàjẹ́ tán tí wọ́n bá ba tèèyàn jẹ́ tán wọ́n èso ló lò wọn
eyan ni je sababi ibanuje sinu gbesi aye omo lakeji olo ni kadunu elomi ibanuje to kibonu gbesi aye elomi o tun fi sakoba fun re o tun fi sakoba fa romodo mai gbogbo awon eyan te ma royin yen pe won mo ogun won ma da to lenu gbin mo da ila ni won eni ti won ba fe kun eni to wa fe gbagba lowo e won logun e elo wo won daada iwo lo lati bo tan ri nu won ẹni tó wá lè gbà ọ́ lẹ̀ ni wọ́ rí ọgbọ́dọ̀ jà gbogbo wọ́n sàṣìyàn torí pé ibi tẹ́lòmíì gọ sí nìyẹn tá a bá ń ṣàlàyé nípa ogun wo sára ẹlòmíì ń fojú tẹ́ńbẹ́lú wò nítorí pé àwọn àáfàá àwọn ọ̀tọ́ ọlọ́run àwọn àáfàá tí wọ́n gọ sábẹ́ ẹ̀sìn tí wọ́n ti rìnà sínú òrí àwọn wòlíì èké wọ́n ti jí òye wípé kádàrá tó yàn wáyé kí ń lò yẹn àwọn kan ti gbàgbà lọ́wọ́ ẹ̀ iri oba loyin waye awon aje ni won so dagbale oja won ti jo ye ni tin wo oja kaaki tin wo oja leri tin kiri kaaki wi pe ha won ti gbagba lowo eni alato nla ni won fi so deru eyin won ti jo ye ponje tin je loju orun o lo sakoba fun ni ojo gbegbe pe mo lai ma wi pe awon arod teyan ma ni tasasi ba wa lare eyan asiki eda jije mu eda igbegbe pe eda asasi aye o le gba kadara olohun kini kan o le yi pada asasi e gbagba lowo eyan pe oja oya ko si eni na ko si afa na lagbaye to le jade to le prove wi pe asasi o le so yan do lo si a si ki owo olohun lo wa nta asasi ma se ni pe asasi ma towo bo alafia re eyan ama poro pa awon afa aya awon woli eke yi awon ti wa go si bi pe gbogbo eni to jare oya ah awon aye ni te ba si wo looto eni to ni lari won kere se eni ti o ni lari eni ti ya nje lopo ju laye eni to gboja kale ti ota awon won po je eni ti oja re ya lo eni to ti wo gbese o po je eni to jere lo ti e ba wa ra won oto olohun kan ta won wa go sabe ebe yen pe aye ni ben die ma bo ka bo moju to won ka bi won lere ti won kini won fe gba ki won so kadara re le fun o ko se eni to fe giya laye ko se eni to fe ri egbe kin gun mo to gba ohun wa ri keke gun yo fe feji keta eni to lo n ba wa fe la nibi awon akiyesi mi won yin lo lo won mo tori pe ikanju bi en ba eni bi en ba n kanju gbogbo eni ti ba n pe sakiyesi yo ma ri nigba te yin ori wahala nigba te daye mo yo ma je oja si pe ipini sakiyesi mi yi yo ma ri gege bi eremode ma fi naju o awada ko o yo ma wa ri pe nigba te yin o nigba te eyin o daye mo ni ba eh afa eni je oba ni pere lokunrin ma je ntan asasi aye ki gbagba lowo eyan asasi tawon ba sasi oni pe oni tabi eyin won dokuta si gbare abi olorun wa ni wa ma min dabatin fil ardi illa ala la irisku wa ya'lam mustaqarraha wa mustawda'a kullun fi kitabin mubin olorun ni gbogbo nte mi olorun ba da asiki won owo mi lo wa ije mu won mo ma aye mo mo bi won ti bi o mo ma nto yi o ba won ba sasi o po ni ta won fa fe lu po ni ta ibi ti alejanu ti won gbe se fun yo ti bere agbara re o ka ko gba asiki lowo e alaafia re yo joko ti obo ba ti sasika olorun gba mi asasi yan olorun le ni ko sise lati le fi sadanwo fun o bi yan ti le se dede agbako adanwo ninu ko gboja kale ko mata ki mato yan last denti ko me yan oku be na ni ki won sasi yan ko ranyan to ti bo gbara lolorun pe adanwo ni ko se yan olorun eni to le gba ole yi ni wo re obodo ja ti ona ba ntori e toju bole ya ni bodo fura miran to na le sin gbere irin ake ogbon ni ka tayo kala ri ori eni ti la kai re ba deru kodo ni ma fopo lo sogun agbelepo ta won to fe ko bo won to lopo lo ti moto pa se bi opo lohun bo n ba lagbelepo ta ni so e ki moto pa gbogbo eni ti o ba sebo pelu olohun pata omogo ni won ma ya o wa je oja si pe eyan fe so do lowo oga lolohun o fi so wo do lowo soga ni lari won ni le alaka igbe seru le alaka ni wo fe ki wo ko a si ki edo owo olohun lo wa bi won ba n sasi o ti won ba tawon kan ba kobo won a ma gbe bo nitori eyan won a ma besu lowo si eyan ameni tagbara re ka won o ni odiro mo ma saskaru gbara lolohun bi nkan ba n si onu ara logun si
awon symptom te ma ni to ba sasiyan nigba mi o le fori fifo alafi ara re yi to ba sakoba fun be lo lori e yi to ba je pogun to yi toju ara re ko lalaafia bo ba yin kadara orire waye o lu kadara re labe ama bi pe asasi e arasi oni oje ota iromani awon ti won pe osa kesi na pe ko moju to ara re pasasi ni oje ota won fe gba oni ninu awon tesu tun lo ti o tun baye re je ni won wa won wo pa afani ono ni lari ori bi tin gbe ni gba to pe sene to ba ni lari tan yan ibe yin ni won gbe sene to ba raye irese sebe yen ni won gbe o mo pa won olowo ni Lagos State sebe yen ni won gbe o lu si lo na owo re ni o fi re ran ono ni kobo lowo igba to nbo lojo tun ra si ni won fi lero wi pe o na wa nodun se woli yen ikani Olo ni obe, unu ni lari ni. Boba ni lari ni ko ni ma lo nu gbo ka ki ko ma weti odo ka ki po n fe gbadura fa awon eyan. Won deri la ka ye ko do ni, won fi ri na si olori Facebook pe, emi Oluwa so pe kin so pe enikan wo mi lowo. Bi nbo, won ni kin so fun e pe ore re kan nbo. Iro mani, unu o ma ni lari mani. Ibi to mo fe ya le ni ni wipe Anabi wa Muhammad sallallahu alaihi wasallam so pe, khairu ma tadawaitu bi ila ijama wal qust li bari. Ni le debi kakale ni tori no mi kilo de anabi ni be ba fe logun si aisan tin se yin ijama ni elo oni keyin o dego mo ti salaye npe ya to pada si di opolopo muslimi ni omo ye elomi rin na yin si muslimi iwo to nkiri iwo to gbo lowo ba gbo o wa deni tin le ri oke tin lo le gbomi yi so wa bo nbe ngba to tori e to fe si nle o bara fe le to no rowo le san o ba joso to no ri yawo fe o ba rebeka to na mamu bo esi oni se pelu pe keyan je akirun ko ku mas ko je pe masilasi lo ntebati bo ba yin owo waye oni ene to sori ibu pin ene tesin bo lowo e anabi wani bi nkan ba nse yin ogun te lo sin te ba nse yin to daju oni ijama ai maye ai sa teyan ka ki gbogbo hospital tun oni rogun e to je pe ijama ni sa ijama logun e opolopo muslimi o mele yi won ti singere koja la ko je ki won mo pe ijama kan be to besin mo to je pe ai mai aisa teyo ni bombe to je pe ijama lolohun lo ni sababi ale bi ton so pe wa kustu li bari oni mo so pe mo fe ro ko jena mo fe ro ko to si oni peta ene to ba ti mewe atebo ipeta yo ti sande le ti won ba npe esin wa farama ipeta ko kere ninu osan asasi aransi afelu abilu apeta aforan gbogboru awon asasi buruku won yi ki se pe bi aye ni lari re aye lowo lowo re lasasi yo ti bere alaafia re yan lasasi ma kolu ori le ma fo lodi lodi gbogbogun lo loko ni lo awon apere ti e ma fi mo pe o dabi pe o dabi pe se ki se pe ninu eni ka ro ma ru e ki e ma se tadi tadi ketiri o ma ho ye ka ya ni o ma ja lai je gbese ko ma ba won yen ja basa si ba to yan lowo asasi wi pe wo ni ta mo la won se abi a fe lu wi pe awon fe gbagba lowo la won se agbara won o ka olohun lo ni asiki n to je loni olohun ni sale ma fun o kọlọ won le ba lenu oro wi pe kilo pe kin tun si won e gbagba lowo eyan won e yi kadare eyan pada awon oto olohun afa awon ni won da si awon afa eni renu nile yoruba adan ota ni niyan gbogbo bi ta wa wa bi bayo ti ye won ele kan oni wo bi wa nsi ko ma so fun keyin afa ha oja tutu afi yoruba awon yoruba na yi tun sakoba fa awon agbera awon edo won yen won ti sakoba fun won ti di oye won wi pe eyan ma fi nkan pawo ni yi duro lasan di omokunrin o to ika ogun taja yen so le lo loju customer idan niyan lolo fini wala yu fili usairo eso at olo ni gbogbo ni ti ba nlo idan ko ni da fun won ogun onurunrun won na ma bi to gbe si ori fridge lo gbe si eyo nu aye wo bi to toju e si tori pe dan ni ika lo nse fawon eyan afi kala ye nfe na ara kayelo awon to sore fun won fe ki won ma suba re esisi o maniti fi fowo re baniyan kori olori o ma je ti ayika ni o ma be
l'olorun fi ni e da mi dai mi ni je won ya gbogbo ti ba wa nsi o kustuli indi oga ni ninu nkan wosa e lo awon ti ba ntan kan sunna kustuli bari oni peta anabi to so pe alaikum bi hadha al'ud al'indi fa inna fihi sab'atu asfiya fa inna fihi sab'atu asfiya mele a satul jambi hadis ta kokon ya anas ibn malik lo gba hadis na wa bi khairu ma tadaraitum ay khairu ma tadawaitum bi il ijama wal kustul bari anabi ni te ba fe lu nkan sai sa ti ba nse yin e lu kustul yin di kustul bari ipeta oni funfun yen orisi meji ni e ri pe ojora won abi ojora won eh o yato sira won funfun ni kustul bari ni kustul yin di ni atiri ale udu ale indi se ri pe yato sira won eleyi mu de eleyi lo oni powder re ri eleyi eyin e ma lo da won to ba nta nkan sunna gbogbo awon nkan ti ba nse yan anabi sallallahu alaihi wasallam fa inna fihi sab'atu asfiya iwo samedi mbe lara kusule indi anabi wa ni mini a zatu li jambi ninu e o laisa aisa aisa buruku aisa aisa to le kodi ke yomaro ma bi awon agbako ifesa to le wonu are yan ti o bato je ti o sakoba fobe awon aisa to pe tan ba gbe odo hospital kan ti doctor gan ka ori pe bo lo ti se dede agbako yi daju kusule indi ko on ro wiye pe wara pa wa nko ogun e ni ogun seto ni sa da mi gbogbo nkan lerin dodo bo ba tin lo ogun elomi o ma lo po mo ma gbo enu re wa to ni kokan o si re lo po baun awon baba wa na ti won ti lo iwo nu won lori magile nu won awon lenu nkan lo 120 nkan lo 130 oi elomi e wo 50 years tin fo dakarabadi ma to ba bi a lo 70 o lo ma di o ti wo koto on fo tun mu on fo si mu da won be bo ba lo ogun kustuli indi yelo awon elo da won to ba ntan kan nkan wo san gbogbo awon aisan o ka pa poison baje o je loju orun abi o wa lalafia ma ngba toji sa ma je o je pa awon afa alaye wo awon woli eke ni won ri na si o pe ah tori pe to ba ti lalafia tara awon ti gegun di o wi pe ona re ti o ti la oja re ti o ya o ibo nbe iyen ni o je ko ma lero wi pe aye sin si ona asasi a ma fo yen loju asasi ama me o ma se tadi asasi ama mu ya gbagbera o do ko bayi tasasi ba tasasi tan ton ba sasi o pe awon e o ni tamo agbara awon o ka asasi yen ibi ti o ti bere ni wipe yo o le to ba sas ka to gbara lolohun bo ba jila ro bayi emi ro koko yo lara sobu ton lo lara bi seyin o ni lo mo o ba fe gbe lele laro Monday yo ma ni e lo bi senena mi o lo owo bayi ni amala be nto je labe pa osun sile un won je ojo e a si ki ojo re olohun mu wa ba o won a ma sa selo mi won gbe wa la ba won le toju bo egbo to mu ko ma saboro labe pe nbe leri dubule aisan won si ma gbe owo oja wa ba nbe tori pe a si ki owo olohun lo wa won ma sa siyan won ma diyan to lo siwa wu o ba deru ewon inu ewon ni won ti ma bo taja lo won si tun ma call we pe to hello ta ni ka fun lowo ta le je lowo ilo ni ka sasi bank ninu ewon asasi lo si gbe olobe tori pe asi kiyen ko si lowo enikan wo olohun lo wa bi won ba nsasi olohun ma yoro e alafia re eyan la sasi ma towo bo bo ba din la kai tele ole pada yoponu o yoponu o yo lodo eni to ti gbon tele yo ba dago lo ba ma wo si assassin ni eni ta sasi ba mu ko ni raye ri facebook confirm lo boyen elomi an oda koda bi mo se phone le kini se yin tabi ni mo fi fin ni a gbogbo to ma dawo le bayi gbogbo ko ti e jora won ati je bayi ati mo bayi nira koda program yin lo sese wo tama iwo aye o si o nkan ju ni bo le mi se ba ma pe kada la re ki won lo kusule indi ko si aisan ti o si se fun a ti wa wo bi pe bawo la se le miss e tajiri bad bawo la se da po mo se itun bawo la se miss e masa na maki abatu sauda o ne kan sapana
annabi ne khairu mata da waitu bi ilijamatu wal kusul bari o ne kabai e lo dawo lato ne lo e lo ra bai lo da won ton tan kan sunna e mu kini sibi kekere teaspoon kekere yen to ba jila ro ko to je kankan bu sibi yen kan da senu fu min lo to ba di lowo san to lo be to ba to do wa le to lo be lo be la ni jo meta jo merin alaafia to ni ninu ara annabi ni fa inna fihi sab'atu asfiya min azatu lijambi e pada ma wa yen nana an wa isa ogun seto ni ogun ko ni bo ba to wa da yo pe yin yin koda e tun e pari ke gi e wa e misi mo yin e wa kan wa ya to sifasi bai san ba ko ti o fe lo nu ara e kan wa ya to sifasi e le kan wa ya to bitalu sirisi e le kasi eni ti eni ta san ba ko si ma ju nu kan ti o ni ni kusule ndinu ko si tori pe ko kele ninu wosa ogun jedi ni dakwa comment ya bi comment ya won isa ti won lero bi pagbara re oka ti aba lohun lohun o pin e ka ti yin ni o ei ei eni ma yi omo yi ko si to le ma to dabi gbogbo nkan wo san ta ba ni labe yi ta nabi sallallahu alaihi wasallam to pe wasake si lo si die ni ko si si itojo agogo gun lo fe fi we ni abogiri sako ko si opolopo yin eyan e lo be faude ba yen sibi kan laaro losan lale iyan ma miss e mo yin ke yan ma lo si meji laaro si meji lale e kan ra da sinu mi ni oba to loworo die ojo ti lo e ri pe camera ti yin fin ba yin soro yi be yan ba lojunu to si ma ran wo o mo yi pe camera yi o yato si ti ma lo tele awon e kan ni ayin te da si to lohun ti o fi sese be an olohun ni fi yin le ninu sese ni ba wa ti fa yin le yin kan fa yin le awon ni sisi awon ni so daju abi ayi se karaun ayi se kini kan yi pe an gba ta fun won lo wa ti e kukuri nkan ti won ra nti owo te fun mi o le ri yi o o yato abi o yato o ma abi o mo o mo ju tate yen wa lo owo keke ko en to ba mo ti won pe ni camera lai lo ina bi pe yen ta won na gba ko na kan si ko tun le je ki ko le jade dada lai lo na ewo bo se ri owo ni njebe eyi to je leyi lo na tun be eyi tagbara kalara yi ama oba yi mu eyi to ku ni ko lohun jo se dede n to lohun fe an olohun ni fimi ati yin le dida si to lohun labe esesin ki ta en to na ba to fe da si e pe number mi ala won igbese ti mo fe fi kun mo fe ma lo da won yele wi omo ki si se irin kekere mo fe ma foro wa won lenu wo ki lo bi te fi n tiri gala iri na ki e n gbo pe won giri eyan nile yoruba won gba won afa kan mu won ni afa kan giri eyan ibe ko ni won ti bere o lati ri okete ibe ni won ti bere mo wa fe lo da won yele wi omo iwi omo lele ma ta igbo pon han igbo lawale lo e ka mo ba won waju yin gbogbo ye lewi omo ti ba tin tagun ogun won ba lu je ni won ki se ni re bi won le re kini won fi nse gbogbo eni ti won sa si gbogbo eni ti won fe lu afose fun olugbohun fun odo won ni won tin lo le ra nkan ti won fi gba tawon eyan je eni to ba je lewi omo ta ba la fe pe sa kesi a fe foro wa won lenu wo ta ba wa ni nkan kan ta fe fi sikun lapa pelu ise won lati pe iye e ma ta yi mo eleyi ni e ma ta won won ni gbo waye gbogbo se lada te ba fe kawon eyan teti gbo yin e fowo tin di e ri pe bi e ba tin se to nisin de ba ti le ni card of fete mefa fawo eyan page yo kun nisin kele ni a o ye eyan mewa e se da card number yin mo fe fe eyan mewa ni 10000 won ah bo ba ti e ko gede pe fọlọrun so ma pe wo anu olohun ma ba eleyi e se se esin loju ti won won o lanfani kankan lori e lati le mo yin ma tesi waju ki la le miss ma kusule yin di mo kan jawo le ni wi pe ta ba n soro npa pe eyan ma eni to ba n sa si nko kusule yin di kaparu ma ti se ga o da fun okunrin de pe opo okunrin ti ba nlo ye okunrin ti ba lo bi suri di alaafia to ba waye ko le ku o lare confirm lo gboye obinrin ti ba nko suri o da bi in se sege sege inu ma run e to ba ti fe ri nko su e ma lo ku suri yin bi to ti yoba ma lo alaafia tin be lare olohun ni kan lo mo eyan atuma ki lo de eyan atuma eyan ma fin ti jinu ba ton sans caro se gbogbo tajiri ba ti ni e ma wa tesiwaju awon onawo la tun le gba lo kusture yin de ni mo sara yin pele ona le gbo peta oni kusture bari se ngbo oni funfun o wa ni iti e wo sira won e lo ra e te ti damo e tara mo e gbara lolohun gbogbo an toju bo leyi jawo nbe ninu nkan to fi le gbara ele iwo na le o ye ko le bo soja ki wo na le ra nkan fun ra re ko le miss e fun re
ni wo to odobirin pe o to se o si gba fun o wa ni mo yi ti won lo lo ti o bi ja si pe iyan dagun iyan dagun iyan la la kala iyan je nkan bi en ba jeun loju orun ko loku so leyin di o n jeun loju orun wa la la fi ama ori ma fu e asasi aye ama mo rin eyan wo ki bi gba to re o on lo si ma wo ki to ba joko si le kan ba o wa joko je kete gbogbo nkan wa su ode asasi ama fa eh ama fa so right town ye kirinwe olon lo lasiki lowo owo e lo wa agbara e da kan ka anabi wa ni ma an sallallahu min da ila an sallallahu sifaa ko si aisa ti o ni wosa iyen lo bi ta ba su eleyi loni aisa laye kila le lo awon kan mi wo la to ma tesiwaju subhanaka la umma wa bi amrika sadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilaik ek pe number mi en to ba fe da si eto yin tesiwaju 00 33 53 7107 olon kelo mi o na nwa bi to fe nawo si ti o se si die si o fe ba na olon pade pe wole ko da si elomi si ni ti e na ni bi pe ko ra ni na pa awa ni se ni ti bu wo na o ba na olon o gbe lomi dide bu bo yi ta wa na nsi yi won ba ta won yan da awa ni se ni ti yan ya yin gba ta wa da wo fun wa kuku ma ti won fi nsi ilo lo fun mi nbe to ba mo camera ta nlo lowo yo mo wi pe owo re na ni mo fi ra ko si kankan be ta mu awa na nsi nitori pe a ri pe awon yen ti gbe sofin ka si ma pe won sakiyesi baba ti e nso wi pe boya nkankan ko seto ti mo le ma se le kan laarin ose ko si yi ti ola owo lo ko si yi ti ola owo lo ofe ko eyin na ma yi teyin na na te fi nwo wa ka to wa so pa wa ta nbo so di life ehn se ma wi pe ise nla lo na ise esin ni won na pe wole ma je nkankan ku wa la bo si si ai pelu fake account yen na beyin owo ale janu o ehn si ai kilo de ano lo ni fi mi ati yin le atimi atin olon jagun leme labes lori dada.